Enjoy. Kí ló dé? Ṣé ò sí? Aṣọ la ta fún bàbá. Ẹ fi ń sowó ni. Wọ́n yí yín lásọ. Ẹ bá yí ẹ sọ fún mi pé. No. A yí yín lásọ. Ìtumọ̀ tó di pa gẹ. Ìtumọ̀ lẹ fẹ́ mọ̀ kí irun mọ́ gbọ̀n sí i la. Bẹ́ẹ̀ bá sì lẹ fẹ́ hòhò báyìí náà, àwa ń gẹrun hòhò. Fún wọn lẹ̀ mọ́ wẹ̀ ẹ́ lásọ. Ó da ẹ wé. Ẹ jẹ́ kí n ṣàlàyé kẹ́ tó wé. Ẹ jọ. Irun tí mo fẹ́ gẹ̀ special. Lójijì. Mo kú ọ. Kí ni mo kàn yé báyìí o? Mama dára mama ṣiṣẹ́ gbà kí ni kàn ṣé mo pílọ̀gì náà máa yín ni. Láì sàpò kòkó. Ẹni láì dàpò gàrí. Ajé ọrùn lásán la dì. Èsì ìdílé náà jù. Ayé mà le. Irú bábà òsì wo lélẹ̀ ọlọ́mọ sánú èèyàn. Ẹni ẹ̀mọ̀ kan tí ẹ bẹ́ẹ̀ bá ní fún inú kọ̀mọ̀dé dandan ká ẹ gẹrun o. Oya. Irú ọrùn wo lẹ fẹ́? Ẹ jọ mo fẹ́ kẹ́ ẹ bá mi ẹ dákun àkọ́kọ́ ná ṣé ọwọ́ yín dúró dáadáa lórí kílípà ẹ má bínú o mi kúkú bí irun tí mo fẹ́ gẹ̀ ẹ dákun bàbá mi tí a jọ mọ́wọ́ ara wa ó kú ní ọ̀sẹ̀ tó kọjá. ṣé ìgbà lomi. ara o irun oríṣi méjì mo máa ń gẹ̀ lọ́dọ̀ rẹ̀ mo máa ń gẹ̀ Crescent Joe mo dẹ̀ máa ń gẹ̀ Tyson Crescent Joe yẹn torí kẹ́ńbà lè máa rí kóòmù fi yà wá síwájú báyìí tó máa ṣẹ́pọ̀ níwájú báyìí wọ́n dẹ̀ la pátẹ̀ sí láàrin òun ní Crescent Joe. yàtọ̀ sí Crescent Joe bẹ́ẹ̀ bá fẹ́ máa dín Joe náà gẹ̀ fún yín kò sí irú sáì táwa ní ìgẹ̀ ní ẹ mú kan pàtó bó jẹ́ Bobby Marley náà lè fẹ́ gẹ̀ ẹ̀jẹ̀ á gbọ́ bó sì jẹ́ Madin Joe náà ni bó sì jẹ́ Crescent Joe ètò ẹ̀ bá fẹ́ ẹ̀jẹ̀ á gẹ̀ fún yín kíágá. afro lẹ fẹ́ o. afro yẹ. ẹ sí fìlà orí yín ẹ sí fìlà. sábà sí fìlà ni. à ń gẹ pẹ̀lú ẹ. ẹ sí fìlà. ta ló gún mi nígò. irú àṣà òsì wo rè. kí ló dáná. ẹ sọ pé àbọ̀ orí lẹ gbé wá. odidi orí kọ́ yìí náà tẹ̀sí ni ká máa ga fúró. odidi orí kọ́ yìí. ọlọ́run mọ̀já kẹ́yàn mo ti débi. ọmọ lè gún yẹn ń gòkè kí ló dáná gún mi nígò ni. orí gan sẹ̀rù báyìí mi gájọ́ mo ti ń gẹrun àbí ìgbà wọn mọ nǹkan. ṣé wàá lè la pátìn sí báyìí. àwọn tá a bá dá lò. òun máa ń gẹ̀ nìyẹn ó ti fẹ́. ẹ̀rù lọ́ba yín owó tí ń gbà fún dídí ní ń gbà fábọ̀ orí. èló lè máa ń gan dídí orí. 50. ọwọ́ àgbà lọ́wọ́ mi. 50 ní gbà lọ́wọ́ mi. wà láìrún tí mẹ́ńpà kọ́ yín ju tiwájú orí lọ. ọmọ tó jókòó ìgan bàbá wọn sáìsì irun orí rẹ̀ kò tó wọn orí yín. tiẹ̀ mọ nǹkan kan rárá ní nọ́mbà ní lógò sísì ọgẹrun ti irú ẹ o lọ wá o lọ tó sẹkọndì alóòsì. fọsẹ wọ fọsẹ. agbowó odidi tẹ́lẹ̀ nítorí pé Ọlọ́run ti ṣe sẹẹdájì sí